I will not play candidate. Hey, you hear me, Eko? I have to pack in your place. What you tell me, Mbi? Baba? Iwatani. Emi ni abalanlodu. Baba, oyo ni. Ah, ki do de ko ni fo ru wole lai si oro. Abalanlodu. Ah. Ijo ibesi aye re wa ri mi ye be. Abalanlodu. Ah, wo lo lo pack here. Eh, se o fere aga le wa bi ati teburu. Eh. Sa wole ko lasu. Eyan mo yo de le bo. Abalanlodu. Ah, ma to na mo mo. Okay. Mo mo ma to. Abalanlodu. Ani mo bi gbo ta. Oh. Ah. Lo be gege ni ma pe onu le oru wi pe pa wole were were ni. Hello, hello. Ayo. Oh, baba la lo. Ayo ma ni si lego. Baba o daro, o daro. Oru ara wore ni se be ore ni mo se mu o. Baba o daro, o daro. Ah? O daro. Atu daro. Mari lo la. O se ta ni ma so be wo lo lo du mari. Ah, ara ko ni ma ni si lego mo mo ni le kini mo se mu o. Baba mi sa je ni lowo. Ah, mo si la ko ma wa lo ya. Oh, daro, oh, daro, daro. Ah, sorry, oh, sorry. How many times would they tell you before you know that Nigeria is not? Baba Bini, Baba Bini, Baba Bini. We are not acting Mugogo or Mugugyo. How did that hello? Yeah, yeah, Baba, yeah. How old are you? 70 years old. It's only a 7 year old. Oh, yeah. 70 years old. Let me look you, buddy. Olorun ki tu ye be wo Olodumare be wo Olorun. Ah. Oya. Ah. Baba Lord. Ibi le to ni. Oya. Eh? Oya. Baba Lord. Luguru ku ti agbe ara. Ah. Ti o si. Kini mo se fun wa ninu leju mo ko fura. Ah. Mo bi le lati fun ojo mo ti jabi. Inu le mi o ti le ko ma. I don't go so sorry, Brugura. But that was bad. Was it like what you have, Mamma Lizzie? Come on, Mamma. Oh, no, I'm not. Maybe I'm a baby. Was it a lion? Maybe I'm a man. Ah, somebody was in everybody. I want to get a good idea. Oh, yeah, I'm not. I'm not going to be able to do that.